ayé mọ́nà mọ́ Balógun. káì mọ́nà. bẹ́ẹ̀ mọ́nà mọ́ Balógun. ìyáde ìyàwó ló. ìdájọ́ yóò wọ̀ o. ẹsẹ̀ di agòdè. yóò gbà. ènìyàn tó tọ́ ní àgbà. tó bá tọ́. àmọ́ pàmò àtàwọn. ata o. tàǹpẹ́pẹ́ ta ni àtàgbé. ìdààmú ta ni àtàlà. agbára ni. bóyin bàtà ni àrùn ẹ̀yìn. àrí o. ẹrù ń bà yín ẹ̀rí o. ẹrù bọ́mọ Balógun. ẹrù lè bá. bàbá Balógun ló lọ́jà. oníbùdó ló lọ́jà ọba. olómi. bàbá Balógun tó yí bí ìgbì yóò máa yí bí ọ̀tá. káàbọ̀. ọ̀dẹ́rìndé bàbá Balógun máa ń gbóhùn ẹnu mi bí mo ṣe ń wí ọmọ ajílálà ọ̀sọ́ o ọmọ ajífọjọ́ gbogbo dáàyè èdè ọmọ òbẹ̀ lẹ́kìjà mọ́lẹ̀ ọmọ adọ́fọ́n bẹ́ lórí ọmọ abínúra pa kàìnkàìn mọ́jú ẹni nǹkan kì í jẹ́ mẹ́sàn-án àgbò kó mọ́ lágbo nílé àgbò méjì níbẹ̀ ní yàrá mi tó làwó lórí sánsánsán ọmọ yaba lẹ́kú ọmọ abẹ́ àká ò gbọ́mọ ẹ̀sìn àjà wọn ò gbọ́mọ àmọ̀dù àjà ìbágbàmọ̀dò ìbágbólógbò àgbè èkúté ilé àgbọ̀yábá lẹ́kú àgbólúkú ewu àgbàjà tí àrùn tí sẹ́rù àjágùsì apá èkúté ilé òkà wùsà ẹnu káyí kiri ló mọ ọmọ oníní gígín tí òjọsàn onírògbò ọ̀la ní gígín tí òjọsàn ó bùyẹ̀ o ọmọ abẹ́ àká ò gbọ́mẹ̀sí máa gbọ́ bí mo ti ń wí bàbá yín ti mú ta ìrọ̀ òjò ó ti mú tẹ lọ́kẹ̀ lọ́ ti mú ta pápápá ó ti mú ti tan fútan ó ti mú ti rogbo fúrògbò yénísà ọmọ kùrò kẹrẹ tó bá wọ aṣọ ọmọ tandi tí ń bẹ lóde arógun ọmọ tandi tí ń bẹ lóde ajagunsi tandi tá a pọkọ fún torí kẹrù kọ bójú nílé bàbá tó fi ń lọ́mọ tí ń bá lọ lọ́nà bẹ̀rùn mo lè wí látó ní dọ̀là máa ń gbóhùn ẹnu mi bí mo ti ń wí ọlọ́ta ajámọ̀pọ̀ ojú lẹ́jẹ̀ omi tẹ́rẹ́rẹ́ lójú sun ọmọ ajísìyàn o ọmọdérìndé bàbá Balógun ọmọkùnrin gangan bí ogun lé ọmọkùnrin gangan bí ogun òde ọmọkùnrin wọn kúkú wọn kọ̀kọ̀ báyà bèṣù lóde abọ̀rọ̀ èṣù lẹ́nu abìnrin èṣù lẹ́sẹ̀ mọ́bu mọ́sá torí bí ó bá gbọ́ ní abẹ́tìlú kára bí àjèrè ẹ mọ́ mi o ẹni mi kùkù tí ara ẹ lómi ẹni mi kùkù tẹ́ yọra ẹ lẹ́nu èmi ò ní mi kùkù tẹ́ kí n má bà yọra mi lẹ́nu ọmọ abẹ́ àga ò gbẹ̀mẹ̀sì máa gbọ́ bí mo ti wí ẹni àti sínú gbódì tira ìṣojú ọ̀nà wọ́n lù kó lẹ́ni kankan ó ní tó bá pẹ́ títí agbá fún baba ńlá baba wọn Balógun dòdò ń dá wà o apá èkúté ilé òkà òwúsọ ọmọ ajísìyàn ò máa ń gbóhùn ẹnu mi dáadáa ọmọ ají fọjọ́ gbogbo dá bí ègbín apá èkúté ilé òkà òwúsá ẹnu káyíkí ló mọ afẹni èṣù bá ń ṣe ló lè kọlé èṣù ló lè kọlu Ṣàngó afẹni sàpọn náà bá forí bàbá rẹ̀ jókòó láyà Balógun lá kìkìkì láàlè kì í tán owó ń bẹ oògùn sì wà o olówó ọ̀tọ̀ jagunjagun ọ̀tọ̀ bàbá Balógun ọ̀tọ̀ bàbá Balógun làfi sórí kọ káàkiri bá ṣe bá ikú àbáyé wú lórí kàkà ká àbáyé wú lórí kàkà láróláró wọ́n ní àìsọ́ra ẹ má sàrólá nàyànnàyàn wọ́n ní àìsọ́ra ẹ má síyàn nà o ìdímèrè sọ́gìgùn kọ́mọ́bà gungi olóyin ìdímèrè sọ́gìgùn kọ́mọ́bà gungi alágbọ́n bẹ́ẹ̀ bá gungi alágbọ́n àtúntà tàyín ẹ fi gẹ̀gẹ̀ àyà sọlẹ̀ bágbọ́n bá tani àtàgbé ìkàmùdù tani àtàlà ẹ̀rù tí máa ń bá ìyẹn wí ẹ̀rù jẹ́ bọ́mọ Balógun láéláé Ọ̀dẹ́rìndé o Balógun olóbi Ọ̀dẹ́sànyà ló bí Gbàdàmọ́sí ló bí Muhammadu Ayilese Ọ̀dẹ́rìndé Balógun ló bí ewé ń jẹ́ ló bí Fáríndé Ọ̀dẹ́rìndé Balógun ló bí òbíbìrín ló bí Láwálì Ọ̀dẹ́rìndé Balógun olóbi Ajídérú olóbi Àlì
ọmọtọ̀sọ̀ ọ̀dẹ́rìndé balógun olóbi ìfádàrẹ lóbi bello ọ̀bánisọ́lá ọ̀dẹ́rìndé balógun olóbi ọ̀dẹ́sọ́lá olóbi bákàrẹ o ọ̀dẹ́rìndé balógun olóbi láwàní ọlátòkun olóbi rájò òyìnlọ́lá bàbá kàdúrù ní àlùmọ́jì alátìlẹyìn mi láyé aláwòrán bí ọlọ́run ọba oníjọ́ kún kékeré ìtàkùn tó ṣogbá lóṣogì olóṣèlégédé raimi ayégbá ẹjẹjẹ máa ń gbóhùn ẹnu mi ọmọ balógun ni ọmọ abẹ́ àká ò gbọmẹsìn àjà wọn gbọmọ ọmọdé. Baálẹ̀ òde yẹ̀kínní ewé ń jẹ́ ọ̀làwòrè látìfù nẹ́jìmù ọ̀làwòrè bàbá kàngọ̀ àjàyí rásìdì akígbé márùn máa gbóhùn ẹnu mi dáadáa. Yunusa jọláyà ìlọrin àfọ̀njá sani wọn wà tí wọ́n gbé ń pawó wálé láfíwò ọ̀làwòrè káyọ̀dé abọ́dẹ̀rìn làṣìṣì ọlágúnjú ìbàdàn sani wọn wà tí wọ́n gbé ń pawó wálé ràṣídàtú àjàyí fatima ọ̀làwòrè kaduna sani wọn wà tí wọ́n gbé ń pawó wálé jimoh àgbò ọmọ oyinlọlá ṣèlú oyinlọlá kọ bàbá mi ṣẹbẹ lálàáfí ara lámìdí ọládòkun máa ń gbóhùn ẹnu mi dáadáa àbígẹ́níyù ọládòkun kọ ọmọ ọbẹ lórílẹ̀ àlàyé ìṣerere aola ibrahim kaduna sani wọn wà ẹ bá ń tọ́jú sẹ̀mí mi làwálì tí ń jẹ́ sẹ́síkò suwaibu ajayi láwálì akímù o ọmọ balógun kan ṣoṣo náà ní gbogbo wọn bàbá mi adélèké ọmọ muhammadu ọmọ iléeṣẹ́ ọmọ ọbẹ lórílẹ̀ àlàyé ìṣerere bàbá sàbìdó lórí àdídùn torí rẹ pé ẹ̀rù gbọmọ balógun bẹ̀rù bá ń bá yín ẹ̀rù yìí o ẹ̀rù gbọmọ balógun ẹ̀rù gbọmọ balógun ẹ̀rù gbọmọ balógun bẹ̀rù bá ń bá yín ẹ̀rù yìí o ẹ̀rù gbọmọ balógun. làwálì abdullahi ńkọ́ ẹ bá ń tọ́jú làwálì kamaru ni ọmọ balógun ni wọ́n ṣe lukumanu Badamasi ọmọ balógun ní bàbá mi dàda ọmọ abẹ́ àká ò gbọmẹsẹ̀ àjà wọn ò gbọmọ ọmọdún. olówó ọ̀tọ̀ jagunjagun ọ̀tọ̀ olówó ọ̀tọ̀ jagunjagun ọ̀tọ̀ olówó ọ̀tọ̀ jagunjagun.